Esa ogbin ara odogbo luke omari ke yangbangan ile ere olugbenga abefe adeboye odu olodi ti o legbe fun atan jengbe ti le ile ere eyi to se la ranti ki ko wa ranti karanti atubotan karanti ajo ti ko wa lo eyi to lugbenga adeboye se ohun la ranti olugbenga abefe adeboye fun won tan ile.